Every person enjoys the company of companions in heaven before coming to earth. These spiritual companions or comrades in heaven are Egbe. The concept of Egbe Orun is an important one in traditional Yoruba spirituality and remains relevant today. The Yoruba believe there are groups or fellowships on earth as it is in heaven. Borokini Orun kìí jẹ́ kí tayé ó tẹ́. Egbe Orun is a complex and mysterious subject, probably with many questions seemingly unanswered. Àmọ́ a kìí lẹ́gbẹ́ ayé ká mọ́ ní tọ̀run. The Yoruba believe everyone has their Egbe Orun, no matter the color, nationality or religion, and one should be conscious of them. Give them the attention they need to receive their support and favor on earth. For some people, the relationship with their Egbe is very intense, and it is not for others. However, Egbe is part of each person's daily life. Àbíkú and Emèrè, though both belong to the Egbe Orun, they are different by the kind of promise made to their spiritual companions, which influence their earthly behavior.
Àbíkú and Emèrè are however not classes of Egbe, but they are Ẹlẹ́gbẹ́ with names acquired based on terrestrial behavior. Àbíkú are the Ẹlẹ́gbẹ́ with the behavior of being born to die again and again, while Emèrè are the ones who do not die, but behave stubborn or suffer difficulties with their family. Egbe is subdivided in several classes that differ from each other. Following some examples: Ìyálóde, Adéta, Asípa, Jagun, Baálẹ̀, Mọ̀ọ́hún, Alẹ́sìnlọ́yẹ́, Ajísáfẹ́, Ìyálájé, Gbógeró, Ajílàrán, Elékò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. These classes have a hierarchical system among them, with Ìyálóde being the highest rank, or the mother of all Egbe. The members of each Egbe Orun have distinct behaviors. Ìyálóde, Olabi o, Alátẹ̀dé, ẹ bá ń pè Ìyálóde. Ọ̀rẹ́gí aró òde ògo, ọ̀rẹ́gí aró òde ọ̀fà. Afẹ̀rín kò níjà lójú aró òde òró. Ebi lóòró nílé Ìyálóde. Gbére ni bọ́ ṣe gbẹ̀rọ̀ mi yẹ̀wò bí Olódùmarè. Ẹni à ń bá ṣeré òsì láyé, Alátẹ̀dé ń bẹ ní òde ọ̀run. Ó làbí abogi tí ìjágúnrege ìbòdá sọ bí ẹ̀kú ẹni ẹran wù ní ìṣòwò ẹ̀jẹ̀. Ọwọ́ àṣẹ́ni tó lè bà lórí jẹ́. Ọkọ mọ́ bà lórí jẹ́ mọ́ forí mi sàsúnjẹ. Tuntun ni ó tún lórí ṣe ò fàyà kí ń láyà kọ́dẹ̀rọ̀. Ìbànújẹ́ mi ẹ̀rín ni ó jẹ́ ọjẹ́. Gbogbo tí ń ṣe bí ìbànújẹ́ ọkọ mi ó sì bá ń gbọ́. Arọ́gbọ́n ẹnu bọ́ra bí aṣọ afòótọ́ ẹnu tẹ́rù kàpálẹ̀. Ẹ̀sìn kò sẹ̀ sí ọba òní jẹ́ ó burú o. Èrè ọmọ ní bá wa lálejò tá a lè ṣe. Ó torí oníkálukú. Wọ́n ń bẹ lọ́jà àwọn apàtì aṣọ. Ìyá oníkálukú. Wọ́n ń bẹ lọ́jà àwọn apàtẹ ẹlẹ́kẹ̀. Bíbí larí ajé gbé. Ìyá mi ń bẹ lórí òsè tí ń pàtẹ ọmọ kàǹkà fọ́ Olódùmarè. Pátákó ẹ̀fọn fata ní ìtajà lẹ́nu ọ̀rọ̀ bọ̀ dínú ẹkùn tí kò lẹ́ lónú. Alábẹ́nu àsáàsì ń bọ́ ọba níyálóde. Ọba ní tó edélé ẹjẹ́ mú òjì mi Àbíkú tó edélé ẹ̀ tì. Ọba níyá mi jọ lójú mi pàtó àwọ̀ ọmọ káyé. Èrébì ń rí ọlóde ń ò ní dáròde. Ọmọbìnrin ọ̀jẹ̀ atẹ́lẹ̀sìn tẹ̀lé bínú ọmọ tẹ́. Tí ò ní jó lórí aṣọ àwa ọ̀fọ̀ àyà. Ṣe bí ọmọ ẹni ńlò lórí aṣọ ẹni. Èrè ọmọ ní jó lórí aṣọ mi ọ̀fọ̀ àyà. Àná àwọn bá wa ṣe àwò yóò lè dá sí. Elékò lolórí ẹgbẹ́ láyé. Ṣéwò lolórí ẹgbẹ́ lóde ọ̀run. Ẹgbẹ́ ọ̀run wa ò mà ní jẹ́ àtẹ́ o.